Sẹ̀míù ó kú ọdún o Kẹ́hìndé Ṣẹ̀fíù ó mọ ní fọ́dún èyí ṣòpin o. Eléjìrẹ mú jójó jàre mú jójó nítorí pé ọdún bá ọ láàyè mú jójó nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ mú jójó ọ̀rọ̀ yìí ó dàríwó bẹ́ẹ̀ bá lè mú jójó. Ẹ mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. Ẹ mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu o. Bówó ẹ mẹ́ẹ̀ pé ó jíire lò pọ́lé o. Bó bá wà fèrè máa jókòó jíire níta rẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jíire bí ó jíire mi ò mọ̀. Bẹ́lẹ̀jìrẹ bá ti jíire àbùṣebùṣe. Ẹ kú ọdún o ẹ sì kú àṣeyẹ. Bóyin ṣe mọ̀tẹ̀ nínú afárá. Ekùlù mọ̀tẹ̀ láláyé èrè. Gẹ́gẹ́ bójò láṣẹ mọ̀tẹ̀ nínú ọ̀pá. Ọdún wa ní dẹ́kámọ́sẹ̀ rọmọ òbí lórí àtẹ. Táíwò Sẹ̀míù máa gbọ́ o. Èké ìmọ̀lẹ̀ QC mẹ́bí wọ́n náà ni mò ń kó bẹ̀rẹ̀ fún o. Kẹ́hìndé Ṣẹ̀fíù ó kú ọdún o. Èké Kọ́ńdórìtì mẹ́bí wọ́n náà ni mò ń kó bẹ̀rẹ̀ fún o. Ọmọ Wàsíù mo ní kẹgbẹ́rà lẹ́kẹ̀ dìde o. Ọmọlé àgbò máa gbọ́ o. Níwo lodò ọba sáníṣẹ́lẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ Ṣẹ̀rífátù o. Ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ̀ wá wà. Ẹ mọ bẹ̀rùn ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ wọn sì mọ bẹ́ẹ̀ náwó. Èjìrẹ́ ara ṣokùn wíníwíní lójú orogún o. Èjìwọ̀rọ̀ lójú yá rẹ̀. Ọ̀kan bá bèjì lọ́wọ́ lè tọ̀ mí wá. Wọ́n wá wọlé alákìsà wọ́n sálákìsà donígbàṣọ. Bùnmi kí n bọ̀rẹ̀ lé o. Bí táyé ti ń lọ wájú. Ìrìn pẹ̀lẹ́ ní Kẹ́hìndé rìn lẹ́yìn ẹ̀dùn àgbórí igi réferéfe. Òbẹ́ kìsì bẹ́kẹ́sẹ̀ o. Wọ́n wá wọlé alákìsà wọ́n sálákìsà donígbàṣọ. Ẹ kú ọdún o ẹ sì kú àṣeyẹ. Owó glo ń ló pè mí sórí aago. Ìdòwú lónìí wà mọ́ kì í méje mẹ́jọ. Ó lọ́dọọdún lóró gbogbo. Ó lọ́dọọdún lẹ́wà wà ní. Ó ní Òṣùpá akéwì gbéralẹ̀ kò dìde o. Mọ̀ bọ̀wọ́ bá mi kéléjì rẹ. Ó ní ìbáyìndé pa láwọn bàbá ẹ̀yìn. Ọmọ alárọ̀ lọ́ba mọ́ gbọ́ o. Ọmọ alára mọ́tọ́nú kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ àlá o ọmọ àbíyọ̀. Ọ̀bà ń jà o ọmọ àtàdígbà ọ̀fẹ́ náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ àdọ́kọ níbi owó gbé so. Ọmọ owó kọ̀ọ̀kẹ́ o ọ̀kẹ́ ogun. Ọmọ owó jẹ́ ń gbélé sí mi náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ìwó ló pélé o. Ìwó lódò ọba tẹ́nìgbọ́ láti jẹ́ tẹ́nì ìgbọ́ rẹ̀. Ìwó tí onílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. Ẹ̀rù wẹ́wẹ́ ni wọ́n fi délé lé àwọn bàbá ẹ̀yìn. Ìwó òdìdẹrẹ́ ni ò jẹ́ mọ́ bí wo gbé gbà lọ. Òòṣà méjèèjì wo wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ ẹ̀kọ́. Talẹ̀ bá tilẹ̀ o ogun ni wọ́n mi ìtọ̀rọ̀ lọ́wọ́ ọba. Ìwó tó dídẹrẹ́ pé o tẹnu rẹ̀ sí ìka kò roboto. Èrò jẹ̀mí àgbẹ̀ o ṣé ẹ fẹ́ kìnkìn ní kí ìyanu ni. Ìwó lódò ọba tẹ́nìgbọ́lá ti jẹ́ tẹ́nì ìgbọ́ rẹ̀. Ẹ mọ̀mọ́ kú ọdún o Eléjìrẹ sì kú àṣeyẹ. Bọ́dún bá ti dé ìpèrègùn àmáwọ̀ tutù wálé ayé. Ọdọọdún lóró gbogbo ó lọ́dọọdún lẹ́wà wà ní. Ìdòwú lẹ́ẹ̀kú ọdún o ó lẹ́sìn kú àṣeyẹ. Ó lẹ́mọ̀ ní fọ́dún èyí ṣòpin o. Ẹ mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ níbẹ̀ náà o. Ẹ mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣu o.